kábíyèsí rẹ ò Elédùmarè. Alágbára gíga. Ọba mi ọba tẹ́rẹrẹ kárí ayé. Ìwọ lòǹgbà tí ń gba láìlára. Ọba ńlá. Ọba tí ń gba balẹ̀lẹ̀ tọmọtọmọ. Báwa. Ògbè ìjàkẹ́rù obo níjà. Ọba mi ajá má fi tìbọn ṣe. Alágbára ńlá. Ìwọ lálágbádá iná. Ọba aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Ìwọ lọba tẹ́rẹrẹ kárí ayé. Kábíyèsí rẹ ọba àwọn ọba. Ìwọ tó ti wà káyé tó wà. Ìwọ náà ló wà nísìnyí o. Ìwọ ògbà ògo Elédùmarè náà ló tún máa wà nígbà táyé sí òní sí mọ́. Tó sì máa bẹ títí ayérayé. Ìwọ lọba tó fi ọ̀run nínú àwọn ọ̀run ṣe ìtẹ́. Ó fi ayé àti ohun gbogbo tí ń bẹ nínú ayé. Àwọn alágbára inú rẹ̀. Gbogbo ènìyàn inú rẹ̀. Àtọba àti ìjòyè. Àtọbọbìnrin. Àtọba ọkùnrin. Gbogbo wọn pátápátá porongodo. Ó fi wọn ṣe àpótí ìtìsẹ̀. Kábíyèsí rẹ ọba àwọn ọba. Ọlọ́run Elédùmarè má fi mí sílẹ̀ o. Ìwọ ni kó máa jẹ́ Ọlọ́run mi lọ títí láéláé. Ìwọ náà lèmi náà wọ́n máa sìn. Ìwọ náà sì máa forí mi balẹ̀ fún. Ohun tí ò ní jẹ́ ẹ̀sìn ọ́. Ọlọ́run Elédùmarè má jò dé bá mi o. Ògo ni forúkọ rẹ lókè ọ̀run. Èmi bàbá òtítọ́. Àyànfẹ́ o. Bàbá òtítọ́. Àyànfẹ́. Bàbá òtítọ́. Ojú ò ní tì ọ́. Ọ̀rọ̀ rẹ ó dayọ̀. Á dára fún ọ. Iṣẹ́ kan ń bẹ tọ́lọ́run fi rán mi sí àwọn ọmọ aráyé. Iṣẹ́ kan ń bẹ tọ́lọ́run fi rán mi sí àwọn ọmọ ènìyàn. Àkórí iṣẹ́ náà ni wípé ìbápàdé láti ọ̀run wá. Bẹ́ẹ̀ ni ìbápàdé láti ọ̀run wá ni o. Òun ni iṣẹ́ tọ́lọ́run fi rán mi sí àwọn ọmọ aráyé. Sórí nínú ìtàn tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ kí gbogbo èèyàn ó tẹ́tí gbẹ̀lẹ̀jẹ̀ kán máa gbọ́ mi. Gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ẹ gbọ́ mi farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ mi dáadáa o. Àdàfẹ́ nìkọ̀ọ̀kan wa. Ojú òní tì wá. Àyànfẹ́ o. Bàbá òtítọ́. Ìlú kan ń bẹ láyé ọjọ́ òun àná. Ìlú olókìkí ni. Ọba tó sì ń bẹ nínú ìlú yìí, olókìkí lòun náà pẹ̀lú. Torí ọba yìí lówó, ó rẹwà, ó lágbára, ó gbajúgbajà ní àkókò tiẹ̀. Láàárín àwọn lọ́balọ́ba, ọba tó yáyì gidi gan ni, tó gbajú. Bẹ́ẹ̀ ni. Ṣé wọ́n rí ìlú tí mò ń sọ yìí? Àyànfẹ́ jẹ́ kí n máa gbóhùn rẹ o. Á dà fún ọ. Ojú òní tì ọ́. Sórí ìlú tí mò ń sọ yìí, omidan kan bẹ nínú ìlú náà. Omidan yìí rẹwà pọ̀. Ọlọ́run parí iṣẹ́ sí lára. Àrímá lè lọ ni. Àwòpadà sẹ́yìn. Obìnrin tí ń wẹ̀ lódò, tí gbogbo ọmọkùnrin yọwọ́ ọṣẹ. Wọ́n ní tèmi ni ó gbà, tèmi ló mú. Bẹ́lẹ̀ yóò bá jáya ẹni, a sì jọ́rẹ̀ ẹni. Ọba àwọn ọba. Kábíyèsí Elédùmarè. Ọlọ́run parí iṣẹ́ sára ọmọbìnrin tí mò ń wí yìí. Ṣé wàá rí ọba tí mò ń sọ nípa rẹ̀? Ọba yìí ló jókòó sí ojúde rẹ̀ lọ́jọ́ kan. Ìyẹn ni níwájú ìta rẹ̀ o. Ó ń gbafẹ́, ó ṣe fàájì, ó ń gbafẹ́ Ọlọ́run sára. Àyànfẹ́ jẹ́ kí n máa gbóhùn rẹ dáadáa o. Á dáa fún ọ. Ọba yìí ń ṣe fàájì. Bẹ́ẹ̀ ni ọmọbìnrin tá à ń sọ yìí bá ń kọjá lọ níwájú ojúde ọba. Ọba wa wo ọmọbìnrin yìí. Ó ní obìnrin ló rẹwà tó yìí. Òdòdó ló dára tó yìí. Obìnrin ló rẹwà tó yìí tó dàbí egbin. Ọba wa gbèrò lọ́kàn rẹ̀ pé láti pè é àti láti fi ṣaya. Bẹ́ẹ̀ ni ọba bá ránṣẹ́ pé lọ́ba bá nà òpó ọmọbìnrin tí mò ń wí wípé ìwà arẹwà yà, mo fẹ́ rí ọ. Arẹwà yìí bá yà pẹ̀lú ìrẹ̀lẹ̀, pẹ̀lú ọ̀yàyà, pẹ̀lú ìtẹríba ló kúnlẹ̀ níwájú ọba. Ó ní kábíyèsí o, kádé ó pẹ́ lórí, kílẹ̀kẹ̀ ó pẹ́ lọ́rùn, kẹ́ ẹ ṣe ọba kó jẹ okó ọba pẹ́. Inú ọba tún dùn, ìwà rẹ̀ tún wú ọba lórí. Ó wá tún jẹ́ kí ọba fẹ́ràn rẹ̀ púpọ̀ sí i. Ọba wa sọ fún un pé obìnrin sọ̀wànù, ó lóun ò lórí ọkọ. Bí èèyàn bá lẹ́wà tí ò bá níwà, asán bá ń ta ni. Ṣùgbọ́n ìwọ omidan, ó lẹ́wà, ó sì níwà. Ohun tí kábíyèsí sọ fún rèé. Kábíyèsí wá wí fún pé
ó wù mí pọ̀ mo sì fẹ́ fi ẹ́ ṣaya mo fẹ́ kó jẹ́ kan nínú aya mi nínú ààfin kó jẹ́ kan nínú àwọn olórí mi kó jẹ́ aya ọ̀sìngín pàápàá mo fẹ́ kó jẹ́ ààyò mi láàrin àwọn olórí pẹ̀lú ìrẹ̀lẹ̀ àti ìtẹríba lọ́mọbìnrin fi sọ fún kábíyèsí pé bàbá ẹ dákun ẹ yọ̀ǹda mi torí pé láti ìgbà tí mo ti gbọ́njú tí mo ti bàlágà ni mo ti sọ fún ni mo ti ṣe ìpinnu lọ́kàn mi pé ọba aládé mi ò ní fi ṣọkọ mi ò sì ní fi ṣe adé orí mi kábíyèsí ní mi lóde ṣé mi ìrẹwà tó ní àbí mo burẹ́wà àbí ìwà mi náà ló burú débẹ̀ ọmọbìnrin òun dá kábíyèsí lóhùn ó ní kábíyèsí rárá o gbogbo èèyàn ló mọ̀ pé ọba tó dára nìyí burẹ́wà rárá ṣùgbọ́n kan ni pé ilé ọlá níyọnu kábíyèsí Elédùmarè ọmọbìnrin ní ilé ọlá níyọnu ìdí nìyẹn o ló ń fi sọ bẹ́ẹ̀ kábíyèsí ní tó bá dáa tó bá rí bẹ́ẹ̀ mo yọ̀ǹda rẹ̀ kó máa lọ àwọn olówó ìlú àwọn ọlọ́lá ìlú àyànfẹ́ àbí ògbọ́ àní kó máa sọ̀rọ̀ kí n máa gbọ́ àwọn olówó ìlú àwọn ọlọ́lá ìlú àwọn ọlọ́rọ̀ ìlú àwọn bọ̀rọ̀kìnní ènìyàn gbogbo ọ̀nà tó pàdé ọmọbìnrin yìí o lọ́tọ̀ọ̀tọ̀ ọ̀nà ni wọ́n tún dẹnu ìfẹ́ kọ́ ohun kan náà ló sọ fún gbogbo wọn ohun kan tó sọ náà ni pé àní ilé ọlá níyọnu àwọn ìjòyè ìlú ọ̀tún ọba òsì ọba afọbajẹ akọgun báṣọ̀run gbogbo pátápátá ni wọ́n tún rìnnà pàdé ọmọbìnrin yìí o lọ́tọ̀ọ̀tọ̀ ọ̀nà lọ́tọ̀ọ̀tọ̀ ìgbà ni wọ́n tún kọnu ìfẹ́ sí ohun tó ń sọ fún gbogbo wọn náà ni pé ilé ọlá níyọnu kábíyèsí rẹ̀ Elédùmarè ọba àwọn ọba àrí ìró àlá gbòǹgbòdílé jésè kábíyèsí rẹ̀ o ọ̀rọ̀ ọmọ tá à ń sọ yìí ó wá dàbí ọ̀rọ̀ ìlú gangan wọ́n ní ohun tó kọjú sẹ́lòmíràn ìdílé kan sẹ́lòmíràn o ọ̀rọ̀ wọn ò tiẹ̀ fẹ́ yé mi mọ́ ṣé wàá rí ọba tí mò ń sọ yìí ọba yìí ní ẹrú tó pọ̀ gan-an àyànfẹ́ àbẹ́ ògbọ́ ọba yìí ó ní àwọn ẹrú tó pọ̀ ọba yìí ló wá mú kan nínú àwọn ẹrú rẹ̀ ó fi ṣe olórí gbogbo ẹrú tó ní olórí ẹrú yìí òun lọ bá ránṣẹ́ wípé kó lọ sí ọjà kó lọ bá òun ra nǹkan wá arẹwà tí mo sì ń sọ òun náà múra òun náà lọ sọ́jà láti lọ ra nǹkan ní ọ̀nà ọjà ni olórí ẹrú ọba yìí àtẹrẹwà náà ti pàdé pẹ̀kírẹ̀kí náà pàdé àyànfẹ́ àbí ògbọ́ náà bá pàdé o bẹ́ẹ̀ ni olórí ẹrú ọba yìí ló bá kọnu fẹ́ sí arẹwà àṣẹ ohun tó wọ bá jẹ a máa wọ ẹrú jẹ ohun tó wọ ọmọ bá jẹ a máa wọ ọmọ ẹrú náà jẹ Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní ọ̀nà ló jìn ẹrú náà ní bàbá kábíyèsí Elédùmarè ọba àwọn ọba olúwa àwọn olúwa ọba mi alágbádá iná atẹrẹrẹ kárí ayé ẹrú ìbá sọ fọmọbìnrin pé mo nífẹ̀ẹ́ rẹ o ó sì wù mí tó bá lè fẹ́ mi pẹ̀lú ìrẹ̀lẹ̀ ìtẹríba lọmọbìnrin fi dáhùn pé mo ti gbọ́ sà mo sì gbà olórí ẹrú yẹn wí pé ǹjẹ́ o mọ̀ mí ó ní bàbá mo mọ̀ yín ṣèbẹ́ yín ni olórí ẹrú ọba ta ni ò ní mọ̀ yín nínú ìlú yìí ṣèbẹ́ yín lẹ̀ ń pa kókó fún ẹṣin ọba jẹ ó ní ìyẹn ni pé o mọ̀ mí ó ní mo mọ̀ yín ó sì fẹ́ fẹ́ mi ó ní mo ṣetán láti fẹ́ yín bàbá tó wáyé pé lóòótọ́ lẹ fẹ́ fẹ́ mi tọkàntọkàn ìyẹn ní lóòótọ́ ni mo fẹ́ fẹ́ tọkàntọkàn ó ní mo ṣetán láti fẹ́ yín olórí ẹrú ọba wa sọ fún pé mi ò ní lè fẹ́ o kí gbogbo ènìyàn mọ̀ pé mo fẹ́ ṣùgbọ́n màá fẹ́ pamọ́ òun máa ṣọkọ rẹ̀ ní kọ̀kọ̀ ni síbẹ̀síbẹ̀ ọmọbìnrin mà wípé òun mà gbà ọ̀rọ̀ ìwájú mi lójú gbà kò tẹ̀ fẹ́ yé mi mọ́ kábíyèsí rẹ̀ Elédùmarè èyí wù mí ò wù ọ́ ló mú kí ọmọ ìyá méjì tán bí ní Táyé Kẹ́hìndé tán jókùnrin kan fẹ́ aya ọ̀tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀ ni èyí wù mí ò wù ọ́ ni ọba àwọn ọba kábíyèsí rẹ̀ o bẹ́ẹ̀ ni wọ́n bá ń bá àníyàn eré ìfẹ́ wọn lọ ọjọ́ gorí ọjọ́
ọ̀sẹ̀ ń gorí ọ̀sẹ̀, bẹ́ẹ̀ni. oṣù ń gorí oṣù. Bàbá. Kò pẹ́ kò jìnnà ìròyìn yìí kàn dọ́dọ̀ kábíyèsí. Kábíyèsí bá ránṣẹ́ pé olórí ẹrú rẹ̀. Kábíyèsí sì ránṣẹ́ pé omidan tí mò ń wí yìí. Kábíyèsí pé àwọn olówó ìlú, àwọn ọlọ́lá ìlú, àwọn bọ̀rọ̀kìnní ènìyàn. Ó pe àwọn olóyè, afọbajẹ ìlú, akógun ìlú, ọ̀tún ọba, òsì ọba, Baṣọ̀run, gbogbo wọn pé bíbà síwájú ojúde ọba. Kábíyèsí jókòó lórí ìtẹ́ agbára àṣẹ rẹ̀. Ó ní ẹ̀yin ìlú o, ohun kan ni mo fẹ́ sọ fún yín o. Ó ní wípé olórí ẹrú mi yìí ó ti ń da ọwọ́ wó o. Gbogbo wọn ṣe ha. Kábíyèsí Elédùmarè. Ó ní ó ti ń da ọwọ́ wó. Ó ní ẹ̀yin náà ṣe ha. Ó nígbà tó ń gbóhùn gan pàápàá ṣe ha. Ṣùgbọ́n olórí ẹrú wá gbàgbé pé bí a ti ń yọ só bẹ́ẹ̀ là ń yọ gbọ́. Gbangba tí wàá dẹkùn báyìí, òní ni kedere ó bẹ̀ wò. Kí ni olórí ẹrú gbóhùn tó bá ìwí sí? Ẹ̀rù bà á, òjòrá mú, jìnnìjìnnì bò ó bẹ̀ sí ńlágùn yọ̀bọ̀ ní ńlágùn pẹ̀rẹ̀pẹ̀. Kábíyèsí wá sọ fún pé ó ní mo máa yà rẹ̀, ṣẹ̀bọ́n omi dá rẹ̀ wáyé ni ẹni tá a ní kó jókòó nínú ilé ọlá tó nírọ́ àfiléyà. Ó ní wò ó, olórí ẹrú má bẹ̀rù púpọ̀, mi ò ní fi àṣìṣe rẹ, mi ò ní fojú rẹ wò ọ́, mi ò ní ṣe bí o ṣe ṣe. Ṣùgbọ́n láti òní lọ mo fẹ́ sọ fún ẹ pé mo yọ̀ǹda rẹ kó o dòmìnira ara rẹ, kí ìwà àtàyà rẹ kẹ́ lè jọgbọ́n máa gbé papọ̀. Kábíyèsí wá sọ fún pé ohun kan ni mo fẹ́ sọ fún ìwọ olórí ẹrú yìí o. Àyànfẹ́ jẹ́ kí n máa gbóhùn rẹ dáadáa, á dáa fún ọ. Ó ní ohun kan ni mo fẹ́ sọ fún ìwọ olórí ẹrú yìí. Ohun kan náà ni pé o ò gbọdọ̀ kọjá ìlú yìí títí tí ìwà àtàyà rẹ tẹ́ fi jẹ́ ìpè Ọlọ́run, tẹ́ fi dàgbà, tẹ́ fi dògbó. Ọba ní ń ṣoore kan fún ọ o. Orin náà ni pé ìwọ olórí ẹrú o, ń tulẹ̀ fún ọ. Ilẹ̀ tó pọ̀ ní o tó máa fi dáko. Àṣẹ àti òfin mi ni pé o ò dẹ̀ gbọdọ̀ kọjá ibi ilẹ̀ tí n bá tu fún ọ tó máa fi dáko yìí. Àṣẹ ń dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe ni tí ń gbani. Àṣẹ ni bá ní dárò ọmọ aráyé. Ọ̀rọ̀ wa dàbí òwe Yorùbá. Wọ́n ní a fi ajẹ má fi ayó tó fúnni lábẹ́ oko ọ̀pẹ̀rọ. Àṣẹ ilẹ̀ tí kábíyèsí fúnfún lórí ẹrú rẹ̀ yìí, aṣálẹ̀ ilẹ̀ pátá gbáà ni. Kò sóhun tán lè gbìn síbẹ̀ kó fi gbogbo agbára wù. Bó bá tilẹ̀ wù kò lè so èso tó pọ̀, kò lè so èso tó dáa débi tí wọ́n fi rí èrè tó dáa. Kábíyèsí Elédùmarè. Ẹ̀yin olùgbọ́ mi tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí tẹ́ ń gbọ́ mi, ibi tí mo dé lápẹ̀rẹ̀ o, òun ò lápẹ̀rẹ̀. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn níbẹ̀ nínú ayé tá a wà yìí ló jẹ́ pé nínú ẹ̀mí inú aṣálẹ̀ ilẹ̀ ló ti ń gbégbé ayé rẹ̀. Gbogbo ọjà tí ń tà, gbogbo sóòjò rẹ̀ ti ń ṣe, inú aṣálẹ̀ ilẹ̀ ló ti ń ṣe. Òun la fi rí wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wọn ò rérè nínú iṣẹ́ tí wọ́n ń ṣe nítorí pé inú aṣálẹ̀lẹ̀ ni wọ́n ti ń ṣe. Mo sọ àsọtẹ́lẹ̀ lórúkọ Olúwa, gbogbo ẹ̀yin tí ayé yín bẹ nínú aṣálẹ̀lẹ̀, àánú Ọlọ́run kó yí ayé yín padà, ilẹ̀ ayé yín kó yí padà, kó dilẹ̀ ọlọ́ràá, agbára ọ̀gá ògo kó mú yín jáde kúrò nínú aṣálẹ̀lẹ̀, káyé yín ó di rere, bẹ́ẹ̀ ló sì máa rí lágbára Ọlọ́run. Kábíyèsí rẹ̀ Elédùmarè. Olórí ẹrú ọba àtìyàwó rẹ̀ yìí wọ́n máa ń gbégbé ayé wọn. Wọ́n gbégbé ayé wọn wẹ́rẹ́wẹ́rẹ́. Kò pẹ́ kò jìnnà lóyún dé o. Oyún bá dé. Gbogbo ẹ̀yin àgàn tẹ̀ ń wojú Olúwa. Tẹ̀ ń sọ pé ọjọ́ wo náà ni àwa náà ó finú ṣoyún tá a fẹ́ ìgbọ́mọ pọ̀. Bí ẹ ti ń gbọ́ mi tẹ̀ ń wò mí. Ọ̀rọ̀ jáde lẹ́nu mi àṣẹ tẹ̀lé. Lórúkọ Jésù ọlẹ̀ ayọ̀ kó sọ nínú yín. Bí ẹ̀yin àtọkọ yín bá ti ń dàpọ̀, agbára ọ̀gá òkú kó ṣíjú bò yín. Kẹ́ finú ṣoyún o, kẹ́ sì fẹ̀yìn gbọ́mọ pọ̀. Bẹ́ẹ̀ ló sì máa rí, kò sóhun tí ó yí padà lágbára Ọlọ́run. Omidá yìí máa lóyún fún olórí ẹrú ọba, ó lóyún fọ́kọ rẹ̀. Ìgbà tó yún pé oṣù kẹrin ni olórí ẹrú ọba ìbá ṣàìsàn. Bí eré bí àwàdà bí eré lolórí ẹrú ọba yìí ló bá mí hìn kanlẹ̀ ló bá kú o.
ó kú o àyànfẹ́ àbí ògbọ́. Mo gbọ́ yín lọ bàbá títọ́. Arẹwà obìnrin yìí bomi lójú ó sunkún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Wọ́n sin òkú olórí ẹrú ọba. Obìnrin yìí ó bá wọlé opó ọkọ rẹ̀. Gbogbo ẹ̀yin obìnrin lọ́dẹ̀dẹ̀ ọkọ, àdúrà mi rèé o, mo sì fẹ́ kí ẹ sàmí torí pé àrọ̀ jáde àṣẹ́tẹ̀lé. Gbogbo ẹ̀yin obìnrin ilé ọkọ ẹ̀ ní ṣopó ọ̀sán gan. Ọkọ ò ní kú mọ́ yín lórí lójijì. Ẹ̀ ní ṣọ̀fọ̀ ọkọ yín o. Bẹ́ẹ̀ lẹ̀yin obìnrin náà ẹ̀yin náà ẹ̀ ní kú lójijì. Ọkọ náà ò ní ṣòpó tiyín náà, kò ní ṣọ̀fọ̀ tiyín náà lọ́sàn gangan, kò ní ṣopó yín. Àdàfẹ́ nìkan kan wà, ojú ò ní tì wá. Àyànfẹ́ o. Bàbá títọ́. Ṣé o ń tẹ́tí sí ìtàn tí mò ń sọ yìí? Bẹ́ẹ̀ ni mo ń bá yín lọ bàbá. Torí ìdí tó jẹ́ kí n pè é ni pé tó jẹ́ kí n pè é kí n tún máa sọ ẹ̀tẹ́ létí rẹ ò ní pé torí ọjọ́ míì torí pé bí ọmọdé ò bá gbọ́ tán agbó àràbà àrọ́bá sì ni bàbá àtàn. Mo fẹ́ kó o fẹ́ tí síta mi dáadáa àdá fún ọ, ojú ò ní tì ọ́. Kábíyèsí Elédùmarè. Ọkọ obìnrin yìí kú bí mo ti sọ, wọ́n sì kú rẹ̀. Ìyàwó rẹ̀ wọlé opó, ó jáde opó, ó bẹ̀ sí gbégbé ayé rẹ̀. Bó ti ń gbégbé ayé rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ló ń tẹ̀síwájú. Oyún yìí pé oyún oṣù 9 ló bí bá tẹ̀ ẹ́. Ó forúkún òsì kúnlẹ̀, ó máa fi tọ̀tún dìde. Èyí ni pé ó bí láyọ̀ àtàlàfíà. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ diwọ́ disẹ̀ sínú, ọjọ́ ìbímọ yín ọjọ́ ayọ̀ ló máa jẹ́ o. Bí wọ́n ti ń bọ́ lára gítìkì ní igi lára wẹ́rẹ́lẹ̀ ó bí i, á sì gbóòyìn àgbọ̀tọ̀ lágbára Elédùà. Obìnrin yìí bímọ o. Ìyẹn arẹwà yìí bàbá kù ni. Ìyẹn ni pé ọmọkùnrin làǹtìlanti ló bí l'Elédùà fi ṣìkẹ́ rẹ̀. Ó bẹ̀ sí tọ́jú ọmọ yìí. Ọmọ yìí ń dàgbà, ọmọ yìí ń dàgbà. Ó tó àkókò ọmọ yìí wọlé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Obìnrin yìí bẹ̀ sí iṣẹ́ gìtà, bẹ́ẹ̀ ló ń jáwé tà, bẹ́ẹ̀ ló ń pọnmi tà láti tọ́ ọmọ rẹ̀ dé ìwé gíga ìgbà náà. Ó mà tọ́ ọmọ ìdé ìwé gíga ìgbà náà. Gbogbo ẹ̀yin ènìyàn, ẹ̀yin òbí, ìwé dára o. Òbí tó bá sọ pé ìwé ò ṣe kókó, ó ti kú wọn tí ì sin ni. Ṣé rí àyànfẹ́? Àwọn òbí kan wà tán bá kọ́ ọmọ wọn lọ sí iléèwé, ìyẹn iléèwé àwọn aládàáni, tó bá ti wà ńbẹ̀, tó bá ti rí pé ọmọ wọn ṣoṣù 2 àbí ògbọ́, wọ́n wá kó kúrò, wọ́n bínú, wọ́n sọ kọ́bọ̀ o fóṣù 2 òun o, wọ́n wá kó, wọ́n tún gbalé ilé ẹ̀kọ́ aládàáni mìíràn lọ. Gbogbo ẹ̀yin òbí tẹ̀ sóru rẹ̀, ibi tẹ́ ti kọ́ ọmọ kúrò tẹ́ ẹ̀ sanwó, ẹlẹ́dàá ọmọ òun lẹ súnmọ́lẹ̀ síbẹ̀ o. Tí ẹ bá lọ sanwó kọ́mọ òun ká gbégbé ìwé, Ọlọ́run nìkan ló lè jẹ́ kó soríire torí àkè ń gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Kábíyèsí rẹ̀ Elédùmarè. Ọmọ yìí ka ìwé gíga, ìyá rẹ̀ ó rán jáde ìwé gíga. Òbí tí ò bá rán ọmọ rẹ̀ nílé ìwé lákòókò tá a wà yìí, irú ọmọ bẹ́ẹ̀ yóò ṣẹ̀rù ẹgbẹ́ rẹ̀. Ìwé ṣe pàtàkì. Obìnrin ó gbìdánwò, ó gbìyànjú gidi gan. Ó rán ọmọ ìjáde ìwé gíga, ó mà rán o ọmọ ìjáde ìwé gíga. Ọmọ ìbá pàdé aláàánú bá mú ọmọ yìí, ó di ìlú ọba. Kábíyèsí Elédùmarè. Nígbà tán dé ìlú ọba, ọmọ yìí lówó, ó lọ́lá, ó mà ní ọrọ̀. Àyànfẹ́ àbí ògbọ́. Ọmọ yìí ó wá tó àkókò tí ìyá mi ó jẹun ọmọ. Gbogbo ẹ̀yin abiyamọ o, ẹ jẹun ọmọ. Ọmọ yìí bá kọ lẹ́tà ránṣẹ́ sí ìyá rẹ̀. Ìyẹn ó kọ ìwé sọ̀wédowó, ó fi sínú lẹ́tà, ó fi ránṣẹ́ sí ìyá rẹ̀. Ìgbà tí àwọn tó ń pín lẹ́tà ìgbà náà, ṣó mọ̀ pé láyé ìgbà tí mò ń wí yìí kò tí ì sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. So ìwé sọ̀wédowó, lẹ́tà ni wọ́n máa ń kọ ránṣẹ́. Àwọn kan ló máa ń kó lẹ́tà wọn káàkiri abúlé nígbà náà. Wọ́n bá mú lẹ́tà wá, ìyá ọmọ gba lẹ́tà tá à ń wí yìí o, ló bá jà, ìwé ló bá nù rẹ̀. Ó ní ìwé lọmọ ìfi ránṣẹ́, kò fowó ránṣẹ́ o. Ó bá fi ìwé náà pamọ́ síbi ìrọ̀rí rẹ̀. Kò pẹ́ kó jìnnà, ọmọ yìí tún kọ ìwé sọ̀wédowó míì láti ìlú ọba, ó tún fi ránṣẹ́, ìyá tún fi pamọ́. Ó tún kọ ẹlẹ́kẹta, ìyá tún fi pamọ́. Kò pẹ́ kó jìnnà, ọmọ ìgbéra ìlú ọba láti dé sí ìlú wọn.
nírètí pé òun á bá ìyá òun nínú ilé ọlá àti nínú ilé ọrọ̀, ṣùgbọ́n ìgbà tó máa dé inú ilé àlàpà ló bá ìyá rẹ̀. Ó ní ìyá mi kí ló dé? Ìyá ní ìwọ náà ni o rántí mi. Ó ní ìyá mo rántí rẹ̀. Ó ní mo fi ìwé sọwédowó ránṣẹ́ sí yín. Ó ní pépà lásán. Ó ní ìyá mi kì í ṣe pépà lásán, ká má fárògùn. Ọmọ bá tú gbogbo ìwé òun kọ, ló bá gba gbogbo owó òun papọ̀, ló bá fi kọ́lé fún ìyá rẹ̀. Ó ra mọ́tò bọ̀gìnì sídìí ìyá rẹ̀. Ìgbà yí padà fún ìyá rẹ̀. Ìyá yìí bẹ̀ sí ń gbé nínú ilé ọlá. Gbogbo ẹ̀yin obìnrin, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ̀yin lẹ dáná o, ẹ̀yin náà lẹ jésù tẹ̀sí. Ìgbà tí ọjọ́ ayọ̀ yín bá dé, ẹlòmíràn ò ní rọ́pò yín o. Ànífẹ́ ẹlòmíràn ṣẹ́yìn, ẹ jèrè ṣẹ́yìn, ẹ jèrè àwọn ọmọ yín. Obìnrin bọ́ sínú ọlá. Kábíyèsí Elédùmarè. Bẹ́ẹ̀ kú pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Obìnrin bọ́ sínú ọlá o. Ìgbà tó yá, ìròyìn kan, kábíyèsí gbọ́, àwọn olówó ìlú gbọ́, àwọn bọ̀rọ̀kìnní ìlú gbọ́, àwọn olóyè náà gbọ́ o, wípé Ọlọ́run ti dá obìnrin lọ́lá, ayé rẹ̀ ti yí padà, ìtàn ayé rẹ̀ ti di rere. Kábíyèsí bá ránṣẹ́ sí obìnrin yìí àtọmọ rẹ̀. Ó ránṣẹ́ sí gbogbo àwọn olóyè rẹ̀ pátápátá porongodo. Kábíyèsí tún ránṣẹ́ sí àwọn ọlọ́lá ìlú, àwọn olówó ìlú, àwọn bọ̀rọ̀kìnní ènìyàn. Gbogbo wọn tún pé síwájú ojúde ọba. Ọba wá sọ fún obìnrin pé nígbà tí Ọlọ́run ti gbàdúrà wà àtọmọ rẹ̀ tẹ́ ti wà ní ipò gíga báyìí, olórúkọ rere náà la fi ń joyè, ènìyàn rere la fi ń joyè láwùjọ. Nítorí náà mo fẹ́ foyè dá ọmọ rẹ̀ lọ́lá. Arẹwà àbí òní jẹ́ kọ́ ọmọ rẹ̀ gbà. Ó ní kábíyèsí, kí ló dé? Ó ní mo fi oyè bọ́ba gún àmọ́ fi dá lọ́lá o. Kẹ lọ mọ́jọ́ tẹ́ fẹ́ wúyè. Ìyá àtọmọ inú wọn dùn. Ayọ̀ náà fi gba oyè yìí. Ọ̀pọ̀ rẹ̀kẹ̀tẹ̀ ń dàgbà. Inú ọmọ Ádámọ̀ ń bàjẹ́. Ó ní àdìbàbà tẹnu ń bí wọn. Ẹni tá a lérò pé kò lè pàgọ́. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ṣe bẹ́ẹ̀, ó kọ́lé alárinrin. Wọ́n mọ́jọ́ oyè. Àwọn ọ̀rẹ́ rẹ̀ tí ń bẹ nílùú ọba gbogbo wọn dé. Ará ilé, èrò ọ̀nà. Ọmọkùnrin ó fi lé pọtí lọ́jọ́ oyè. Ó fi ọ̀nà rókà. Òkú màlúù sùn lọ. Ọjọ́ oyè bẹ̀rẹ̀. Oníjóńjó aláyọ̀ ń yọ̀. Àṣẹ eré kílajà ń bẹ̀kùn ṣe. Àṣẹ oyè tán fọmọ yìí oyè ọ̀dẹ ni o. Gbogbo ènìyàn tí ń gbọ́ mi pápá yóò ní mú yín. Àtẹ̀mí náà o, àti wá àyànfẹ́, pápá yóò ní mẹ́nì kọ̀ọ̀kan wá. Àṣé wọ́n ti fi nǹkan sórí àga ìjókòó. Wọ́n ti fi nǹkan sórí àga ìjókòó láì mọ̀. Bó ṣe fẹ́ já ewé oyè lé ọmọ lórí, náà bá ní kó jókòó, ló bá jókòó sórí àga o. Ìgbà tán parí oyè, tó máa di àárọ̀ ọjọ́ kejì, àìsàn rápẹ́ bẹ̀rẹ̀. Ká má fàrògùn. Ọmọ ìgbẹ́mìí mi o. Ó gbẹ́mìí mi o. Kábíyèsí o. Ọlọ́run Elédùmarè. Ayé mà burú o. Ayé mà níkà o. Ayé wọn mà níkà o. Ayé wọn mà níkà o. Ẹ̀dá ayé wọn dẹ̀ níkà o. Kọ́ bá máa fi wá fáyé mú. Bọ́mọ aráyé bá ṣe ní tán o. Wọ́n á tún bá ní dárò. Ẹ̀dá ayé wọn dẹ̀ níkà o. Kọ́ bá máa fi wá